aláṣẹ ìkejì òrìṣà orí mi rè ẹ wò ó ọlọ́run yóò dáa fún wa. ìyá àbíyè mo kí yín o ẹ kú jòkó o ìyálóde ìyálọ́jà ẹ ṣeun o àdúpẹ́ olórí ìyá ọba òní ti dùn ọmọ ọba ìwọ ló lò ní mo wá kí gbogbo aráàlú ọlọ́sàn. mo kí ẹ̀yin omidan ìlú bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú. mo kí ọmọdé mo sì kí àgbàlagbà gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ tá a wá ṣe lónìí àbá àmọ́. ọjọ́ pàtàkì lọ́jọ́ èní jẹ́ nínú ìlú wa yìí. adérọ́pò ọba ọ̀tún kábíyèsí. èní ni adérọ́pò àrẹ̀mọ ọba tí ó farabalẹ̀ tí ó yẹn ẹni tó bá wù ú gẹ́gẹ́ bí ààyò obìnrin nínú ẹ̀yìn arẹwọ̀n obìnrin tó dúró yìí. ó ní kálukú ó lọ máa bẹ rí ẹ̀ ní o. ẹ súre sẹ́lẹ̀ dà yín kórìí yín ó rọ̀ mọ́ nǹkan re torórí là á fi mẹ́ran láwo. dákun àrẹ̀mọ ọ wà á gbéra. kọ̀ wá wọ̀ tó kó wò sí i ìjọba wù ọ́ fẹ́lẹ́fẹ́lẹ́ ń bẹ o èyí tó sì ṣe gbàǹgbà náà wọ́n wà bẹ́ẹ̀ ṣùgbọ́n rántí o bàbá rẹ ò sì yàn ìwọ náà má sì mọ́ wò ó ìyá rẹ nù. lójú rẹ dẹ àmọ́ bóògùn lómi bẹ́ẹ̀ olórí kábíyèsí kábíyèsí. gbéra lẹ̀ gbéra lẹ̀ gbéra lẹ̀ tọ́ba wù ọ́. wò wọ́n dáadáa. adúpẹ́ o ó yá. bẹ́ẹ̀ni ká bá ṣe wọ̀nàwọ̀nà ní àwọn ọmọ ìyá àmọ̀ yẹ̀rí o ẹnìkan gbọ́dọ̀ bínú níjà gẹ́gẹ́ ọmọ o. ẹyin kí ló ṣe ti lọ iná sọ lé wọn ni. ìyálóde ẹ máa bá ọmọ yín sọ̀rọ̀ o ìwà tó wù ní gbàgede mi ò fẹ́ o. wọ́n tó mẹ́nu kó ń bẹ̀ mẹ́nu ń bẹ̀. tí a ń lọ wọn. ẹ bá ń wúre fún wọn kábíyèsí. olórí ibú àtẹnu ẹkún rẹ ò dá ẹ wo bẹ́ẹ̀nu rẹ ṣe yẹ bí ọ̀nà mọ̀pó pẹ̀lẹ́ o nípa wèrè lẹ́kùn. ìta bá sọdún pé bẹ̀ráyè ẹ̀ta wáyé o bẹ̀ráyè ẹ̀ta wáyé ọ̀rọ̀ Àdìgún kì í ṣèbínú ẹ̀dá tó bá ń ṣeré kì í gbèrò ibi. olórí tó sọ pé ọ̀rọ̀ náà tó sọ ọ̀rọ̀ náà tó sọ. ẹ wo bí ẹ dákun ẹ wọ́n bínú ìyá wa Rọ́mọkẹ́ ẹ mọ̀ ní rírú ilé ìmọ̀ o ẹwẹ́ inú ẹkún ìyá wa tàbí ẹ̀dí bọ́ ṣe bẹnu jẹ́ bí ẹ̀ ń tọ́ fọ̀ ṣe ọ̀bọ̀ lélẹ́yìí. ẹ jẹ́ ń bá wí ìjọ kìíní àná mi ṣàǹpẹ́ ọ Rọ́mọkẹ́ ṣaya mi wọ́n ní rá ọmọọba rẹ mọ́ òun nìwọ fẹ́fẹ́
òótọ́ bí ìyá rẹ̀ jọ. sórí ìwọ gan lọ fà á ìwọ ló fà á tí ìbá ṣe wípé torí kójọ mọ olóyè kí ló wà lára ilé tó dàbí ẹlẹ́dẹ̀ kan. mi ò rí pọ́ọ̀mù bẹ́ẹ̀ jẹ́mi ẹ̀yàgbọ́ sẹ́ni àwọn olójú lójú eléyìí ọ̀rẹ́ wà ajálẹ̀ wo gbọ́dọ̀ fẹ́rù eléyìí kí wọ́n bu ẹkún rẹ̀ ẹ̀yìn ajálẹ̀ wa bá fẹ́rù eléyìí wọ́n bu ẹkún ni pé kí ló mú wálé yìí wèrè sétorí ilẹ̀kẹ̀ wèrè tó kó sọ́rùn ilẹ̀kẹ̀ tó yẹ kó kó síbi tó gbé sọ́rùn lọ́fíìlò mi pọ́ rẹ̀ wà. dákun kí ló ṣe tó lanú lẹ̀bi ẹjẹ́ mi ló pa báyìí. ẹ ní sùúrù náà dákun jẹ́ bí ọ́ lè rí ọ̀rọ̀. kọ́ ọ máa dá mi lóhùn kó tó máa wọ bí ẹni ọkọ̀ jálẹ̀ tí ò mọ̀ náà bí ti ń lọ mọ́. kí ló dé tó ní o lè fẹ́ àdékùn ọ̀rẹ́ wa gan-an. èmi ọmọ bàbá oníkòkó. ẹni tó ń kó jẹ́ ọmọ bàbá oníkòkó ni. kí ló máa ń ṣe ẹ̀yin obìnrin tó jẹ́ pé ẹni tí yóò fẹ́ yín tí yóò yẹ yín tí ayé yín yóò fi dùn tọ́rọ̀ yín yóò fi dayọ̀ ní lọ́bẹ̀ n tẹ́ mọ nàgàsí tọwọ́ yín yóò lè tó lọ́dún mẹ́rìndínlógún lẹ́ẹ̀mọ nàgàsí pé bẹ́ẹ̀ lẹ́bẹ̀ lọ. ìkúlẹ̀ bí ọmọ sọ́ni tọ́ba wá fẹ́ sunkún dáadáa kún òfò tó wálé ayé ìwé wa sùn. ọ wà ní kí àwọn olórí burúkú tí máa ń bọ̀ rìn àwọn wèrè tí ò rà sọ̀rọ̀ tọ́kàn rìn òhò káàkiri ìlú ọ nìkan bọ̀ gbé kíni wá ọ wà sunkún sínú ẹ̀ tọ́ba ṣe tán kọ́ fi wẹ̀ kíni. àtolówó àtẹrù wèrè jọ ni gbogbo wọn. èmi kan bá lọ sọ pé mo fẹ́ rú eléyìí mo sórí ibú èmi tí mo mọ̀ pé mo rẹwà gbogbo obìnrin ìlú ní bẹ́ẹ̀ mi ẹnu mi ò sì máa ṣẹ́jú sí mi ọmọ ṣẹ́jú mi pé ẹ̀yin kátó wá sọ pé wọ́n tó dàbí. ẹbí tè yín ṣe. ẹ wo àánú rẹ̀ ṣe mí ìkúnlẹ̀ abiyamọ bóyá ká bá sùn. tí wọ́n mọ̀ kẹ́ o. n kò gbọ́ nǹkan kan. o ò gbọ́n tó ṣẹlẹ̀ lẹ́yìn ìlú. n kò gbọ́. o ò gbọ́ nǹkan kan ọ̀rẹ́ mi. kí n bá gbọ́ ṣe màmá parọ́ nínú. kódà kò níyà ọ́ lẹ́nu wípé ìyàwó tó mo bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ó mọ̀ ti sọ̀rọ̀ láàfin. ooo ìjírò gbé lọ ní Àbàjá. kò wá yé mi o bí mo ṣe ń bọ̀ láti ni mo sáà mórí sí sísá mi. èmi náà tí mo kò máa ṣẹlẹ̀ bá. bó o lè ṣe mọ̀. ní ọjà àjàrùn yà á lọ ọjà àjàrùn mímọ̀ nǹkan ṣe òṣàkọ n kò fẹ́ràn mi ò ṣe lọ́jà àjàrùn yẹn. kí mo ṣe. bí ìdèdè wọn ti ń ṣe ṣoṣoṣo rẹ mo ti ara ti ń fún mi ìfura wà rárá mi kó o ṣe rí mi báyìí rẹ mo ti mọ olóyè méjì rẹ mo rí kí wọ́n wá nǹkan kan káàkiri mí kẹ́ ẹ̀ wá wọ́n pè nǹkan sọnù ọkàn mi kò lọ bí méjì jààfin lọ. jààfin ajẹ́ pé wọ́n ló sọ. báyìí sọ ṣe wá jẹ́ mi ajẹ́ pé wọ́n ló nkọ̀ fẹ́ ń jẹ́ àmọ́ àṣírí ẹ̀sìn rẹ̀ jẹ́ àmúra kálá báwọn láàfin èmi àpé mo mọ bí yóò wà ń yí mo sọ́kàn rẹ̀ yẹn farabalẹ̀ kò gbọ́ mi dáadáa ń mo sọ ni pé aláàfin lẹ́ẹ̀sìn àlà bá wọn àwà wíwọ̀n pé o ìyàwó kékeré yóò sọnù láàfin o èmi mọ bí yóò wà owó rà máa fi gbà. ọ̀rẹ́ mi òun tó ní sọ ibi ìròyìn rẹ̀. ààrẹ ọpọlọ yorí yòókù
kọ̀ kéré ni. èké rẹ̀ tó lórí rẹ̀ yìí. Agbẹ́mi débì kan. bẹ́ẹ̀ sí àlọ́ ni. Àwọn ya kò sí wàhálà. Àdàwà lọ́la kò ní wọ̀ sí nǹkan kan. Ọ̀dà. Ní tí mo rò rántí sọ fún un. Wọ́n mọ̀ ní ń wáyọ̀ adé. Òkìkí ti kàn ká gbogbo ìlú bíbà. Wọ́n ní wọn ráyọ̀ adé mọ́ láàfin. Kọ́lọ́ ṣàánú wa. Ọba àmọ́ rè mọ́ kí ni kí n tèmi ń bẹ̀ alọ́ rámi ni. Rọ́mọkẹ́. Sí èsè pé ejò rẹ lọ́wọ́ náà pẹ̀lú ìdáhùn rẹ yìí. Kí n tiẹ̀? Ìbídùn so o fẹ́ gbọ́ sórí bó o ti ń bá mi sọ̀rọ̀ òun ò nífẹ̀ẹ́ sí kí ni kí ló dé bó o bá sì fẹ́ kájọ ọmọ ọ̀dọ́ rẹ̀ n ò fẹ́ kó wọ́n bá mi sọ̀rọ̀ báyìí mọ́. Lórí kí ni mọ́ bínú ọ̀rẹ́ mi mi bá wàdà mò ń bọ̀ ṣe mọ́ bínú. Àfi bẹ́ẹ̀ wá mọ relé ọjọ́ ti lọ. Inú sì ń bí o sí mi ọ̀dà mọ́ bínú dákun ọ̀rẹ́ rẹ̀ mọ́ bínú tí mo gbọ́ ń gbòòrò mo ní ọ̀dà sọ́dà kí n gbọ́ nǹkan gbòòrò kí n mọ́ sọ fún un. Ìwọ náà ló máa ń gbọ́gbọ́kúgbọ̀ etí rẹ̀ yìí náà ni tí ìwọ nìkan ló ń bẹ láàrin ìlú wá mọ relé mọ́ bínú torí ọjọ́ ti lọ àmọ́ ríra bó bá dọ̀la. ọ̀lẹ́ mi nù o. Ó da ọ̀rẹ́ mi ṣé ń gbága wá ká bẹ̀rẹ̀ ń bi ibi o ti fẹ́ ká mu. Mọ́ bínú mo rí ọ̀nà ọ̀rẹ́ mi. Ó dáa o ẹ kí lé o. Báńkì ìyá wa. Wọ́n á gbọ́. Ọ̀dà ẹsẹ̀ o. Ọ̀rọ̀ náà dùn mí ọmọba ọ̀rọ̀ náà dùn mí sọ́ọ́rí ní ọjọ́ tó ti fẹ́ gbé ilẹ̀kẹ̀ ń tó ti mú lẹ̀kẹ̀ ń bọ̀ báyìí tó ti mú lédi ọmọ lójú dúdú hàn ìyá ń tó wá gbé kọjá rẹ̀ tó gbé ìgbọ̀nù òkè mo ti mọ̀ kí wàá lò ṣẹlẹ̀ ọjọ́ náà mo ti mọ̀ kí wàá lò ṣẹlẹ̀ àmọ́ ọba ilé ti fọ́ kúlé ọmọ yìí kí má ti wàá lọ fọ́ kúlé ọmọ yìí iná ni wàhálà tí wàá ń bà mí lẹ́rù báyìí. Fọkànbalẹ̀ ó tó dé mo jẹ́ ìyàwó. Àmọ́ tí bẹ́ẹ̀ lè mẹ́rin tó wà di ọ̀rọ̀ yìí ọmọba ọjọ́ náà lọ ọmọ pé èmi tí mo jọ́ ọ̀rẹ́ rẹ̀ yìí ọmọ pé yìí ò gbádùn wípé orí mi ti gbálẹ̀ rí nǹkan sì ti ń ṣe mí níbo tó ń jẹ ni. Àkànní mo mọ̀ tẹ́lẹ̀ mo mọ̀ wọ́n gbádùn àmọ́ ẹni tó ṣerú eléyìí. ẹ̀rùn ọba ní sùúrù wọ́n ti lè báyé rẹ̀ jẹ́ jù náà ní sùúrù àmọ́. Sákì o ẹ lẹ́ o. Gbogbo bí láti wáyọ̀ adé sí títí kan nu gbó láti wáyọ̀ adé àráyọ̀ adé. Bẹ́ẹ̀ni. Ẹ sì lè wálé sórí yín ò burú. Sákì. Gẹ́gẹ́ bó ṣe sọ ẹ wò a ti wá wọn títí a ti fẹ́ dé òpin ìlú kejì òpin ìlú kẹta láfi ní àkáwá jíṣẹ́ fún yín. Ṣùgbọ́n àwọn tó kù wa wọ́n ń bẹ lápáta fún ẹ. Ṣé ẹ ti dókè òkun? Kódà ti dókè ọ̀sà. Gbogbo lórí ibú ni ọ ni. Kàdá fún yín. Táyà ẹkúnlẹ̀ kàdá fún ìyá yín kàdá fún bàbá yín. Àkànní ní sùúrù. Àwọn olórí ibú. Àkànní ní sùúrù. Ó ti di jọ́bìlì tí ẹ ti bóde wáyé. Ẹ wò olúwa mi tá a bá ní káka ní ení èjì ẹ̀ta ẹ̀rin yóò ti máa tó bí ijọ́ méje. Kàdá fún yín fọwọ́ yẹn wálé. Kódà bẹ́ẹ̀ bá lo ṣùpá mẹ́fà bẹ́ẹ̀ lọ́dún kò sí tó bẹ́ẹ̀ bá ti ráyọ̀ adé ìgbọ́dọ̀ wá bí. Tani ó béèrè yín bẹ́ẹ̀ kú sọ̀rọ̀ tani ó béèrè yín. A ní ká wá jíṣẹ́ fún yín. Kò ní dá fún yín tẹ wá jíṣẹ́ fún ó yẹ padà lọ. Bẹ́ẹ̀ bá ti ráyọ̀ adé ẹ̀gbọ́dọ̀ padà wá mọ́. Kódà òkú yín gan ìfẹ́ rí ẹ mọ́ lọ. Kàdá fún mo bọ́ lórí ibú ni yín. Àkànní ní sùúrù. Èmi tí mo láyà gan ra mi ò gbọ́ bí ti rẹ̀ ti ń gbọ́. Inú ń bí mi ni ọ̀rọ̀ rẹ náà ní dùn mí. Orí ọmọ wọn ò ní fẹ́ pa báwọn. Wọ́n kọ́kọ́ fẹ́ fọ́ kúlú rẹ̀ rẹ̀. Fọ́ kí ni? Kúlí. Ó lọ sí wa fọ́ kúlé Ayọ̀dé. Wọ́n bá sì ti lu bẹ̀m̀bẹ̀ ọmọ òun. Ní tí ó dùn mí jù láyé inú. Torí mo mọ̀ pé bẹ̀m̀bẹ̀ ọmọ òun yóò sì kí. Àkànní sọfẹ́ sórí ibú ni. Ẹ bá dọ̀rùn rẹ̀ wò yóò kú ni. Ó gbúdọ̀. Èmi ní ní ọmọ ọba Adérọ́pò. Wọ́n wá fọ́ kúlí ọmọ ọba. Kúlí ọmọ ọba wọ́n wà fọ́ kúlí wọ́n wà lu bẹ̀m̀bẹ̀ ọmọ ayamba wọ́n wà lu bẹ̀m̀bẹ̀ ẹ̀yà. Ìnígbà o àjọ lu bẹ̀m̀bẹ̀ o.
awo ẹ kú ọ̀rọ̀ ìlú gbọmọgbọmọ làárọ̀ fàdétí a gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ yìí níbi tó ti gbé lápẹ̀rẹ̀ ni kó má dàbí ọ̀rọ̀ òkú ìyá jọjọ tá a dì kalẹ̀ tí padà só nítorí èdìdì tí ìṣekú pọmọ eku ń bẹ lọ́rùn ọmọ eku èyí tí ó ṣekú pọmọ ẹja náà ń bẹ lọ́rùn ọmọ ẹja èyí tí ó ṣekú pọmọ ẹyẹ náà ń bẹ lọ́rùn ọmọ ẹyẹ èyí tí ó ṣekú pọmọ èèyàn rí lọ́rùn ọmọ èèyàn wọ́n bá ní kí gbogbo wọn kọ́ káàkiri mọ́lẹ̀ kan lè jàrí ẹbọ ọmọ ẹyẹ gbọ́ rú ẹbọ kò rúbọ ọmọ ayé fòkò pọmọ ẹyẹ wọ́n ní kọ́ ọmọ ẹyẹ kò kó rúbọ ó gbọ́ rú ẹbọ kò rúbọ ọmọ ayé wọ́n fi gbogbo wọn fi pọmọ ẹkú èyí tí ó ṣekú pọmọ èèyàn nìkan ló jàrí ẹbọ orogún orógbó orogún obì ó ní kíkú porógbó kó mọ̀ òun jẹ́ torí pé òun lè gbó ó ní ẹ̀dẹ́kùn ẹ̀ bá mi fi obì bí ikú sọnù ìgbà tó túrúbọ tán lẹ́bọ́ tù sẹ́ tẹ bá fẹ́ ṣètùtù ọmọ ọba yìí kára rẹ̀ lè yá kí gbogbo nǹkan lè padà sípò ẹ̀jẹ̀ rẹ̀ ìyá rẹ̀ tó bí gangan òun ló gbọ́dọ̀ gbẹ́bọ̀ yìí o tó bá gbẹ́bọ̀ yìí ní kú bá lọ lẹ́yìn láàrógún ikú lórí ọmọ ọba láàrógún òfò láàrógún àdánù tẹ bá ní gbẹ́bọ̀ míì ní kó gbé èkúrò tẹ̀yìn ní fàáfàá. àwọ̀ mo jáyé. a ṣe wá kọ̀rọ̀ sí ifá lẹ́nu nígbà tó já sí pé ifá tá à ń sọ̀rọ̀ nípa ìyóò náà ni olùtọ̀rọ̀ gbogbo ayé ọ̀rọ̀ tí wàá ń bẹ́ ńlẹ̀ yìí ìlú ògìdìgbò ni gọmugọmu la gbọ́dọ̀ fi lù ú ewé kókò sí la gbọ́dọ̀ fi sí ìlú gbọ́dọ̀ dún àwọn òsì gbọ́dọ̀ fàyà a ṣe bó ṣe ní ká ṣe Olódùmarè jẹ́ kó rí bó ṣe yẹ kó rí. Olúkòsì ẹni tẹ́ ẹ̀ ń wò pé ń sọ̀rọ̀ yìí kí ń sọ̀rọ̀ ní gbogbo inú ìlú yìí pátá abẹ́ bàbá wọn là á sáàsì kó bọ́ jẹ́ pé awo ọ̀lọ́wọ́ fágan táwo bá sọ pé ẹ̀sìn báyìí mo gbọ́dọ̀ gbọ́ síbi ìsìlẹ̀ lọ torí pé bàbá rẹ̀ gangan nínú gbogbo àgbáyé yìí gbogbo ayé ní sáàsì bàbá rẹ̀ láti. ẹ ṣeun olóyè ẹ kú ohun Ifá nìkan lálágbàwé ayé Elédùmarè nìkan lọ́ba tó ní ṣíṣe ṣùgbọ́n ẹ jẹ́ ká fi tó tọ́ ẹjẹ́ àbíṣẹ̀ tọ́ nǹkan tí ẹ rí tí mo sọ fún yín tẹ́ bá lè ṣe kò ní rẹ́gùn tán kó fara wégbó ògiri kó má dìde bírí lòlógójì ẹ lọ rèé tó tẹ́ bọ́ yìí. iṣu gẹ́gẹ́ bí aládìmórí èrà gẹ́gẹ́ bí aládìlókun ẹni hù kó pa lórí ẹni sọ kó kọ hà kó máa jẹ́ tọlọ́gbọ́n kó sì máa jẹ́ tolóyè kó gbọ́ àtọ́ yìí. bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ́ ó dàjọ́ lọ ó dàjọ́ bọ̀ àwẹ̀ lọ́lé àwẹ̀ lọ́lé ẹ kú ọ̀rọ̀ ìlú ẹ ká lọ o. pa kábíyèsí kábíyèsí bí ẹlẹ́ẹ̀ lọ sí fáńkùn lọ́rùn fọ̀rọ̀ rọ̀ sọ́nà àbúrò fáńkùn ni. ẹ̀wò àwùsọ ọ̀rọ̀. àmọ̀dùnú tẹ́mi tẹ kọ́kọ́ ti rò wípé ayé bu ewúro sí tẹ́lẹ̀ ńgbà tí olúwo tó sì mú oyin tó dànù rẹ̀ bá inú mi sì dùn yògbàyògbà. ẹ̀mọ́ tó jẹ́ nù tèmi ó dùn ní wípé ó sọ̀nà àbáyọ ó sì ní tá a bá ti yanjú rẹ̀ báyìí kò sí kú kankan tí ó pẹ̀tà lójú rẹ̀ mọ́. ẹni tó bí ọmọ yìí eléyìí ò lè ya rẹ̀ tó da ẹ̀jẹ̀ sí lórí ó ní tó bá ti lè bá gbé tutù pé bí bá ti ń gbé tutù kalẹ̀ báyìí làwọn ayé ọ̀tẹ̀ wọ́n gbà. ó ní ọ̀pá tí ń lo aró ó ti dúdú òòlọ̀ tí ń lo sùn ni kó má ṣàfara kó ba lè tù wẹ́súwẹ́sú ó ní tó bá tí ìyá ọmọ bá ti wá gbé gbogbo nǹkan ti bọ́ bí a ṣe fẹ́. ṣé wàá rí i pé ẹni tó fẹ́ kòtò kò mọ̀ gbẹ́jì ẹ tó ti kò sínú rẹ̀ rí kò dá lápá olórí kò mọ̀ kí ọkọ oríire o torí wọn ní kò sí fátọ́ bá gbàlagbà lẹ́rú tó fátọ́ bádájú àti létú fàtà wá létú. wọ́n pe Ifá sọ pé ìyá tó bí ọmọ ẹ̀ tọ́jẹ̀jẹ̀ sọ lórí tọ́jú ẹ̀wọ̀ gangan tá a sì mọ̀ pé wọn náà ni ìwọ ló pàkìtì mọ́lẹ̀ tó gbẹ bọ́ yìí. gbogbo tó bá fẹ́ gbà tí ó jẹ mọ́ ti pèsè yóò kó fún yín ọjọ́ wo ló ní wọ́n gbẹ bọ́ gangan. ó ní bàbá ti mú nǹkan ẹbọ wá kí á lòun sì yanjú rẹ̀ kódé èmi gan sọ wípé nǹkan ṣe kábíyèsí èmi ní ṣe ń ṣàwọn olóyè mo lémi gangan lè gbé ó ní ìyá rẹ̀ olórí. ó jẹ́ pé àyà ti bẹ́lẹ̀ ọbẹ̀ jóná ọbẹ̀ eré iṣu ọmọ ní kòrò fún ọ kò sì ní pọ̀ lórí òsòkè tó ní kó o finú soyún kó o sì fi ẹ̀yìn báyìí tó fi gbọ́mọ pọ̀n kò wá ní dàkókò tí oúnjẹ ọmọ òde kọ́pá olórí
fàlùjọ́kan àjọkàn tó ti jọ́ ọ̀pọ̀njú ọmọ abiyamọ òótọ́ ọ̀gbọ́dọ̀ tó kọ́ mọ̀ ń kọ́ mọ́. ọ lọ yọ̀bọ̀ ni kò ní ṣe wù. kábíyèsí àtẹ̀yìn ìlú ẹ ṣé o ẹ kú ọ̀rọ̀ ọmọ o iná ọmọ ìjọ wa. àmọ́ mo ní ìbéèrè tẹ́ni tó bá jẹ́ pé kì í ṣòun ló da ìṣẹ̀lẹ̀ àrẹ̀mọ lórí ṣó lè gbé ẹbọ ọ̀hún. kò lẹ́gbẹ́ o ó ní ohun burúkú á máa já lóhun burúkú ohun burúkú á sì máa já lóhun burúkú. ìyá lọ ọmọ pàápàá kú ẹni tí ó rà yóò san. tó bá gbé díẹ̀ kan lẹ̀ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ lè jẹ́ yóò máa gbẹ sórí ta. àṣìpa wọ́n sọ̀rọ̀ bí sí olórí mo tún ń káwọ́ àkẹ́yìn nù. awo ìwọ kọ́ náà fi ń perí ọmọ yìí pẹ́wọ̀ ló bọ́mọ ni. ọlọ́rọ̀ sọ́jà gbòòrò. Yálé. Ìyá wa, èmi ló ṣe yín. Torí òkú tó dẹ̀ ń rọ yìí. Dídùn yìí. Ẹ pẹ̀lẹ́ ìyá wa. Ń lè lọ sọ fún ìyá mi. Bí wọ́n sì bá yín rí àgbo tẹ́ẹ̀mù. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ wọlé. Ẹ ǹlẹ́ ìyá wa. Màámi, ọkọ mi. Ẹ ń fọṣọ ni. Wọ́n sáṣọ ni. Ayọ̀ba. Màámi. Wọ́n mọ̀ rí ọkà sí nǹkan. Omi máa ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Bí ti bò. Màámi ń bí láàárọ̀ yìí. Nígbà tí mo kọjá lọ sẹ́yìn kù, mo bá bá ìyáálé mi tó ń bì. Bani, kí ló lè ṣe tó fi máa bì? Bí ọmọ ìyá àbíyè mi ní gbogbo àwọn nǹkan tẹ́ ẹ kọ́ mi ó wá jọ ẹni tó lóyún. N bá sì lọ bí pé ìyálé mi ò kí ló ṣe yín o ló bá lóun ti lóyún. Màámi, ṣé ẹ̀dẹ̀ gbàgbé pé nítorí pé ìyálé mi ò róyún ní kábíyèsí fi fẹ́ mi. Tí ìyálé mi bá fi lè lọ bímọ pẹ́rẹ́ kó tún wá lọ bí àrẹ̀mọ tèmi ti gbé. Màámi, kí la máa ṣe? Àgbékẹ́ Òkè. Ọkọ mi. Olúòjé. Mo ní mo wá fi ọkọ ara rẹ balẹ̀. Ibẹ̀ mi náà wò wájú rẹ yìí. Ojú kan yìí ti ná alẹ́. Ojú òní ọ ti láéláé. Torí wá jẹ́ ìwé fún ọ o. Bí ìyálé rẹ bó bá pòun lóyún. Ń bí ìwọ ti lóyún ṣáájú rẹ̀. Kò mọ̀ wípé mo lóyún. Bí èmi ìyá rẹ báyìí lè fi ẹnu mi, bí báyìí lè fi gbé òbí fún ọ, sọ́gbó. Wọ́n bí báyìí lè fi bọ́ ọ sọ̀rọ̀ tàbí bẹ́ẹ̀ ni ò rí o. Wọ́n pé kọ́ fọkàn ara rẹ balẹ̀ wọ́n lọ́ọ́ bá rẹ̀ mọ́. Fọkàn ara rẹ balẹ̀ Àgbékẹ́. Torí ilẹ̀ náà ni mo sì wá bá yín pé inú mi ò dùn. Yorùbá rẹ̀ ìbílẹ̀ mọ́rì ti ẹ̀rù. Tí nítorí rẹ̀ náà lọ fi káyà òkè. Àgbékẹ́. Kọ̀kọ̀ fún ọ. Mami. Ìwọ ọmọ yìí pé bí ẹ̀rù bá kọ̀kì tó bá kọlẹ̀ ó tún níbi kan àgbékà ni. Fọkàrà rẹ balẹ̀. Olóòjé ọmọ òjá ń pẹ̀tù Àgbékẹ́ ọ̀kan ọmọ rẹ́tì wẹ̀ bí odò ọmọ ṣàtìtì wọ̀nyí ọmọ agbórí odò túnra ṣe òjé ìjẹgà òjé ìjàkèrè ìjọ wọn bá kú ìtàn wọn fi hàn wọn lẹ́nu alámìsí o ọmọ pé wọ́n jọyè nínú ilé ọmọ rídìí ògo lóògùn ọmọ ròyìn ogun bára fàgbẹ̀. Mo sọ fún arábìnrin yìí kó má yìí ṣe tó ń jẹ tí n bá dé wọn wá jẹun ó ní olórí.
mo sọ fún ọ pé òun ọ̀rọ̀ òdu tí ń bá dé mo máa jẹun ṣé kí ni ká máa oúnjẹ gbogbo bàbá yìí bẹ́ẹ̀ bá sì jẹ́ tẹ́mọ̀ ọ̀rọ̀ ọ̀tọ̀ ni. olóògbé mi ìwúyọ́ sí. jókòó. ọ̀ní ọ̀rọ̀ kan wọ́n fẹ́ sọ tí máa jẹ oúnjẹ tán orí àgbàlagbà tẹ́ bá ti kẹrù sọ yóò kankan sáré ni. ìdí lókun mẹ́ẹ̀ẹ́dógún dá méje gbèsè olóko ajá ńlá ẹsẹ̀ kí ló pé mu sí o sí olùmọ̀ àgbẹ̀ kí àti mọ́gbà sí bí ẹ̀ga ó wù ẹ ọ̀ya wuyọ́ àkòsí yọ̀nù wuyọ́ ó àṣẹ bí wọn ní oúnjẹ wá. oúnjẹ yín ni kábíyèsí. àwọn ò lè jẹ tán òun náà wuyọ́. ibi ò tí ì pa mí. èmi náà ibi ọ̀pọ̀ èmi náà ìfẹ́ mo fẹ́ fi jẹ́ ọ̀ya wuyọ́. kábíyèsí kí ló dé. òun kéwé tárúgbó bá bẹ̀rẹ̀ tó bá lóṣù báyìí tójú ẹ̀ bá tó báwọn ọ̀dọ́ ọ̀sẹ̀ bá gun orí àkàbà ẹ̀ lídìí kankan rárá wá jẹ́ ń sọ fún ọ tí àkàtọ̀ bá ti kọ̀ báyìí tí ò bá ti tájà má kí olùkọ́ ẹ̀ dìgì dáná ta ló ṣe oúnjẹ inú ẹ̀ méjèèjì ìwọ ló ṣe ni àbí ìyáálé rẹ ló ṣe. ìyáálé mi ló ṣe wọ́n sì ní kí n gbé wá fún yín kábíyèsí gbogbo nǹkan tẹ̀ ń sọ yóò yìí. àìlákèésí àgbà wọn gbà sọ gbódì lò ìgbé ìṣẹ̀lẹ àgbà kì í ṣẹlẹ ọ̀dọ̀ àwọn ẹranko bí àyà bí ìnàkè bí ọ̀bọ nígbẹnugbó àìkéré sí tẹ́ ń gbìyànjú àti ṣe yìí ẹ fẹ́ wẹ̀ ń wá kú fọ́ba ẹ fẹ́ pa ọba àbí. pa ọba bíi ti bò. olórí àgbà. ìyáálé mi. ó fẹ́ jókòó àìfẹ́ tún lè te kẹ́ ẹ fetí ketí pé tá ń ṣe ń jẹ púpọ̀ ló ṣe. nǹkan tẹ̀ ń sọ. olórí. kábíyèsí. kábíyèsí olúwa mi. ìyá mi ọ̀hún fi kalẹ̀ sí. wọ́n ní olódín ọbẹ̀ yìí. bẹ́ẹ̀ ni kábíyèsí. owó ẹ̀ máa tó. ẹ̀sìn kábíyèsí. òsòkè ó máa fún ọ sí. àṣẹ. àwọn sọ náà pé ìwọ ló ṣèmi ètò dùn tó báyìí. ọdí pẹ́ńlé ọkọ gbọ́dọ̀ mọ̀ bẹ̀tọ̀ kọ́ ń jẹ. ẹ̀sìn kábíyèsí. ọpẹ́ láàfin ọba ọmọ ń jẹ ọba. awòwò náà wúyọ́ ká tó bọ́ ká jọ lùfẹ́ láàrin ara wa. kò sáré pé lórí ti bu tiẹ̀ ọ̀yà ìwọ náà gbà. àmọ́ kábíyèsí ní tí ń bẹ lọ́wọ́ olórí kékeré kò jẹ́ ní tí ń bẹ lọ́wọ́ tí náà lẹ fi sọ́wọ́ tẹ̀. ìfẹ́ lọ lágbára sí mi mo bu tèmi náà bu tiẹ̀ òun náà àjọ wa fi bẹ̀lẹ́ ẹ̀kan náà fi sẹ́nu ọ̀rọ̀ fẹ́ lágbára ló lára ti fẹ́ yín. sí ò sí. kò sí awu ti sọ àná wúyọ́ àbí èwo ni sí ò sí lẹ́mẹ̀wàá wúyọ́. kábíyèsí kí ló ṣẹlẹ̀. sọ́rí kò lè yé wọ ọbẹ̀ tí wọ́n mú lọ́wọ́ mọ́jìlẹ̀ wà ń bẹ̀. ẹ gbà mí. ẹ bó ló ń lọ. kábíyèsí. ìyáálé mi kí lè ṣe mí kí ló dé tẹ fẹ́ kó bá mi lọ́jọ́ kábíyèsí. kábíyèsí rárá o lóòótọ́ èmi ni mo ṣe oúnjẹ àmọ́. ìwọ kọ́ ló ṣe èròjà tó wà nílẹ̀ ẹ dákun kí ni ìgbìyànjú ẹ̀ gan ló nínú àfikà wa. kábíyèsí ní ìṣẹ̀ṣẹ̀ ń ṣoúnjẹ fún yín láàfin. ẹ wà lómi ẹ̀mí ẹ wà ní fọnáfọsù ẹ̀rí táyé sáná tí sùdébù fẹ́ sọ̀sù jẹ òòyè ọ̀pá ọkàn wà bígbà tí ejò bá kọjá lórí àpáta ó tún fẹ́ sọ fẹ́ jogún àfin ní òkúkú lẹ́ni tí ó rò lédè ọ̀ ọkàn wà ní ògbóòrùn òsèkún òsèkàtà ó wà bí gímú adìẹ ojú mi ọba balẹ̀ lórí gbogbo ni gbogbo ẹ̀yin àjẹwẹ́wẹ́ tá à ń pè lórí ìjọ wọ́n náà tó ń ṣe bí ayẹlẹ́ ìṣùbíà náà tó ń káwọ́ kó tó ń gbóúnjẹ fún ọ tó mọ̀ pé oúnjẹ tó ń gbé bọ̀ ní májèlé. kábíyèsí mi mo kọ́kọ́ ń pa. ọ̀dà wa wò mí tí bá ti pé mo ti sọ pé n ò ní fẹ̀jẹ̀ èèyàn ní ìlú ìsinmi kankan mọ́ ó yẹ ká gé orí ẹ̀ ní. àwọn òbí orí ẹ̀ àmọ́ wà pẹ́nu túbú tó bá pẹ́nu túbú tán ó wà mọ̀ pé ọba àjọba lọ. kábíyèsí ẹ̀ ṣe ẹ kẹsí ń kéde báyìí. kábíyèsí ẹ wojú mi. so létí rò ní àbójú rẹ mo fẹ́ wo létí rò sójú ni ẹ mo wojú ẹ mo wojú ẹ kí ló fẹ́ ṣe lójú ẹ. ẹ wo má jẹ́ kọ́ lọ́rọ̀ ti tiẹ̀ má jẹ́ kó di tiẹ̀ wá wò mí wo fẹ́fílẹ̀ ìwọ́dọ̀ ọ̀rọ̀ tẹ́lá bí ọ̀rọ̀ àgbẹ̀ tó jẹ sùn tó tún jẹ èbù tó wá sọ kọ́ ìgbìn tó kọ́kọ́ tọrẹ ó lè jèrè ọdún àwọn ò lè jèrè inú ilé mọ́ tó ti jẹ èbù ó jẹ sùn fọ́kọ́ tọrẹ
o tún mọ́ bodò fi yáná òtútù ni ó pa ọ́ sórí tó jẹ́wọ́ sí àbó ọ́fíìsì. kábíyèsí oyè ẹ̀dẹ̀gbẹ́rì mi jẹ́. àwọn ẹ̀ṣọ́ ìdá. kábíyèsí oyè ẹ̀dẹ̀gbẹ́rì mi jẹ́. ẹ̀tọ́ wo ẹ̀jẹ̀ nínú ẹ̀. ìdúró àwọn bá sàrọ̀ tí sóun jẹ́ sọ fún ọ mo lè yí fún mi padà má ní fún wọn pa ọkọ̀ sẹ́tí ó bẹ̀rẹ̀ lọ tí bá ronú sí ìdájọ́ rẹ̀ ọ̀ya àbó làwọn ẹ̀ṣọ́ ìwà ọ̀ya fúnra ẹ̀ máa lọ fúnra ara rẹ̀ ọ̀ya fúnra ẹ̀ kọjá máa lọ sí túbú máa lọ nígbà máa lọ ní túbú ọ̀ya mọ. ẹ máa lọ nù túbú yálé wa ẹ máa yí kábíyèsí bínú ẹ máa lọ nù túbú. nígbà mo ti rí bó ṣe rí rádaràda bí owó ẹ mú sẹ́mi èmi gan awù à ń gbé gẹ́gẹ́gẹ́ kó lórí níyìn owó náà wá o tí ẹ lóde tá à ń sọ yìí o. kábíyèsí mi lè ṣe púpọ̀ yín. o lè ṣe. èmi á bí ara ẹ̀ mọ́ fún nínú àfihàn kábíyèsí. ojú mi ti dárí jìn pọ̀ torí ọ̀ màlúù tó bá mọ̀ pé kó gbọ́dọ̀ sí ẹ̀ máa kó bá lórí gbogbo ni ọ̀tọ̀ọ̀tọ̀ lóye ẹ lè jó lórí oyè baálé ọ̀tọ̀ oyè tí baálé ọ̀tọ̀ oyè tó yẹ oyè jura wọn lọ. kábíyèsí oúnjẹ yìí oúnjẹ yìí tó bá fẹ́ mọ̀ pé nǹkan wà ń bẹ̀ ìwọ lọ rè é dà síbi àwọn ewúrẹ́ nígbàgede jẹ́ kí ewúrẹ́ ọjà ọmọ pé kò bá tẹ́ ẹ fẹ́ ìsọba nígbà tí mo ti rí sára ti fi mí gàgàgàgàgà. tẹ́tọ́rí la rí o tẹ́tọ́rí la rí bá a máa gbọ́dọ̀ rẹ̀ ó palẹ̀ mọ́ máa lọ. ìwọ kábíyèsí ìwọ bó o ní òforíko bí o ní òforíko kí n lè tí ì sọ nígbà tó ń gbé bọ́lẹ̀ kan kọ̀ọ̀kan ló gbé kínní yìí. àṣepa kábíyèsí o. olùkọ́sí kábíyèsí. ẹ má bínú kó mo pé kò ìjayà. ìjàre. ọ̀rọ̀ kan ní danú mẹ́rú díẹ̀díẹ̀ mo wá òpé ta mo lè sọ̀rọ̀ náà fún kò sì sí bí òjò yín olóyè mi náà lọ. àbá ń tẹ̀yìn ìjòyè wọ́n gbọ́ àbúrò làṣẹ bẹ́ẹ̀ ni kì í sì pé wọn ò tàṣẹ pàtórí àsọ̀rọ̀ ṣẹlẹ̀ mi. tí n bá ti ń sọ̀rọ̀ ìtọ́ ọmọ afọ́ni tó sì ń balẹ̀ ọ̀rọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. kọ́mọ́ àdí pé mo kàn déédéé pàṣẹ àbẹ̀ gbọ́ pé mo dáwọ́ kan wú nù ìlú yìí mo ṣe pè yín. olórí méjì ó ti jẹ́ tán. kí ló dé ẹran ni. kì í sọ̀rọ̀ ẹran. ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ àgbẹ̀ tọ́jẹ́sú tọ́jẹ́gùn ó wá fọkó fi tọrẹ sí ọ̀jẹ́ tán. ó ti jàjẹrun. apààyàn ni o. ọjọ́ yìí lójú sí káyéfì. ni mo wá fẹ̀yìntì láàfin. kò mọ̀ pé ó pápá lórí gbogbo ni kìí sẹ́yìn ìṣẹ́wìrì kéékèèké ẹ̀yìn àdàpè àjẹtà ń pè lólórí lẹ́ẹ̀sì fún babaládé. mo ti wá jẹ́ kó yẹ pé tí àkàtà bá ti kọ̀ tí ó bá ti tókè mọ́ irú àkàtà bá ti di ìdáná nù. bẹ́ẹ̀ni. àkàtà ẹ̀ wá rè kó tókè mọ́ ó ti wá di ìdáná. bó ṣe wà ìpín ojú ló máa kú sí. àmọ́ kí n jẹ́ kẹ́ ẹ gbọ́ kọ́mọ́dé pé ọba gan ò tiẹ̀ wá fọ̀rọ̀ lọ̀ wá tó bá fi ń tàṣẹ pàdé mo bá pàṣẹ ẹ̀ lè yẹ lọ́wọ́ ẹ̀ wò òun rèé. kábíyèsí o. ó jàjẹrun. ewé ò mọ̀ pé ohun tó nípọn báyìí ní bẹ́ẹ̀ lóògùn òkun. bàbá yọ̀wọ̀ àjànà kúkà egúnlẹ̀. erin mi lóko ò nímọ̀ pé nǹkan ju nǹkan lọ. ẹ gbọ́ bẹ́ẹ̀nìyàn bá fúnni lébòtò ló bàbá fún ẹni bẹ́ẹ̀ lébùdù gbọ́n kò ló èèwọ̀. ẹ wo èyí tẹ wí àṣẹ ti gún bẹ́ẹ̀ ni ẹni tó bá fẹ́ gbọ́ kó jẹ́ tó sì fẹ́ gbọ̀nà jẹ́ irú ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀yàn bá kúnlé kó láàrin ìlú kò ṣe nǹkan kan. ẹni tí ò bá sì rí irú ẹni kò lè mọ báwo la ṣe ń hùwà sínú èèyàn bẹ́ẹ̀. ó ṣeun olúkòsì. ẹni tó ń wá kó èèyàn bẹ́ẹ̀yàn bá pa èèyàn ò jẹ̀bi lọ́dọ̀ lọ. olúkòsì jẹ́ ń gbẹdùn lọ́wọ́ rẹ kí n ló ń kéde kábíyèsí nígbà tèmi náà ti ń wojú kábíyèsí tọpọn bí ẹ̀rẹ̀ ẹ̀yìn mo mọ̀ pé ìdùnnú kan kò sí inú ìlú ìlú. kábíyèsí tó jẹ́ pé lásìkò ìgbà tí bàbá gorí àpèrè ìlàyé ń dùn àbí àbá yóò dùn lọ́ọ̀dẹ tiẹ̀. ayé dùn ìlú lójú. kí ni burúkú ṣe mú tọ́ ọ̀pá tó ọ̀pá yìí. ẹ wá wò ó. agbẹ́sẹ̀ àgbélódé kábíyèsí. ìfátà pọmọ awọ àgbọ̀rọ̀ pọmọ ọ̀bẹ̀rù bẹ́ẹ̀ ọmọ àtọ́jú mi náà yọba ni. ilé ìsayọba náà ó ti dolo sí ti kúrò láàrin ìlú. sẹ́mẹ̀dùbọ̀ oyè tó yẹ ọ̀tọ̀ lóye baálẹ̀ ọ̀tọ̀ ti baálẹ̀ ọ̀ sí tòsí. mo wà ní tòsí. tí o ti wá rí wa mú mi bú ni ẹran àbíyẹ kọjú ọ̀tún tẹ̀yìn fọ́tòsí. bẹ́ẹ̀ ni. sọ wọ́n rí pé bó ṣe wà yìí o ti mọ́ mọ́ ọdún lásìkò tútù o fi yá náà di olè ìdìyẹn yẹn mọ́. bẹ́ẹ̀ ni kábíyèsí. olè ìdìyẹn yẹn mọ́. tí wọ́n gbàgbé ni pé tó bá ti pẹ́ tíjẹ̀sà ti di yán kẹ́kọ̀ọ́ ní lókèlè rẹ̀ bùn. bẹ́ẹ̀ ni. o ti gbàgbé ìṣẹ́ o gbàgbé bí a ti mú ọkọ mi tó ti ń sekú lẹ́kùn lókè ní àná. ẹni tí ò wá délé ọlọ́fọ́ balẹ̀ lájẹ́. kí láǹfààní ló gbé tá a pa tí ò láwé afẹ́ ló kọ irú ẹ bá kú kò yẹ ká máa sunkún irú ẹ. ó yẹ kí n pàṣẹ ká lórí ẹ̀ sógun ni
àmọ́ n ò ní fẹ́ sáńké orí ẹ̀ gẹ́gẹ́ bí àìsàn wà ní ìlú lọ́rọ́ tí àlọ́ bá lọ àbọ̀ máa bọ̀ ní máa kọ́ lọ rè wà nínú túbú tí fi onú sí ìdájọ́ rẹ̀. ẹ tí ò lágbádá lọ̀rọ̀ rẹ kì í pé tọmọ ẹgbẹ́ wọn mọ ìyá ńgbà tí ò lẹ́bí rí. ó sunkún ẹni kọ́lẹ́kùn rẹ̀ pàṣẹ lẹ́nu wa. ojú tí mo di. àkọjá ẹ látọlúwẹ̀ rẹ̀ wọ́n ọyá ti lọ. kó orí iná fún un. kí ni sọ. èmi kọ́lẹ́kùn rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. ọmọ sílé ẹdí ẹ má jẹ dùnú kírú ẹ bá ṣe ọmọ ẹranko yáyọ itan rẹ lórí àmàlà a má jẹ ìyàwó kábíyèsí tí n bá bò báyìí tí mo fà báyìí yóò sì já mọ́ lọ. ẹrù èèyàn má bàa bí. àwọn àtẹ̀yìn wọn jọ jẹ́ bí ọ̀rẹ́ ẹ̀rù rẹ̀ ni wọ́n ń jà ìgbélé ò lè parí mọ́. àṣìpa bàbá olùkọ́sì kó wá di ìrọ̀lẹ́ ọ̀la lọ́jọ́ ọ̀la ìgbójú sí mi. kábíyèsí ó dà fún kábíyèsí. olórí Rónkẹ́ olórí bò ó iṣẹ́ olórí Rónkẹ́ bàtà rẹ ti ń ró pọnlá bàtà yẹn ti ya báyìí dandan ni kò sì kó nílùú àyè nítorí pé ẹni tó bá ṣe ohun téèyàn ò ṣe rí dandan ni kójú rẹ̀ rí ohun téèyàn ò rí lílọ nísìnyí gbẹ̀yìn bẹ̀yìn ó yá máa lọ. Olùkọ́sì kí n gbẹdùn lọ́wọ́ rẹ kí n ró nkégi wojú ẹ̀ wò oko ọba ń sun ẹkún kó o sun ẹ̀jẹ̀ ọ̀padàánù ìlú wa yìí mọ́ wọ́n ti ń jakú wárápá ọjọ́ ti pẹ́ ó ń jàkùtẹ̀ wọ́n ti ń jẹ́ ọ̀nà jìn ìjọ ọ̀tọ́ bá ti gbé ẹnu sí àrà kan dábàbọ̀ ọ̀rá yóò yí lójú yóò yí lẹ́nu ìgbà ọba wọgbó lọ báyìí gbogbo ẹni tí ń ṣàìdá sọ́kọ rẹ̀ wọ́n mọ̀ pé igbó náà ni ó gbẹ̀yìn tàwọn náà. máa lọ ẹni ṣe jẹ́nìkan ò ṣe rí ó di dandan kójú rẹ̀ rí jẹ́nìkan ò rí rí o máa lọ. Mo fẹ́ tẹ̀lé mi. Ó sì tẹ̀lé. Ojú rẹ̀ mọ̀ wọ mi. Abẹ́ ṣé yòrí tó ṣe nínú rẹ̀? Láàfin ni tó bá bọ̀ tẹ̀ ìyá tètè sí wọn náà mọ̀ lọ. Yìí sì mọ jíṣẹ́ fọ́kàn rẹ̀. Ìtì ọjọ́ bá tẹ̀lé. ọkọ mi gbogbo ọgbọ́n tẹ́ kọ́ mi pátápátá kí n lò láàfin gbogbo ẹ̀ ni mo lò ìyá mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí èmi àti kábíyèsí la kù láàfin kábíyèsí ti léyà lé mi dànù ó sì lóun ò fẹ́ fojú òun rí mọ́ láyé òun inú mi dùn ayọ̀ mi sì kún ẹ ṣeun ìyá mi. ọkọ mi àìbíkà rẹ ni bí mo ti wí fún ọ nígbà àgbà mo pé ìkeke báyìí ní lékèégi kò sí bàtà ní lékè odò ìwọ lọ lékè ogún rẹ. wá gbọ́ o Àgbẹ̀kẹ́ sọ wá rí orogún rẹ tó kù láàfin àrò wá kan ìwé yìí àlọ́ lámi báyìí yìí ni ti pẹ́pẹ́ yàrá. ṣé ìyá mi. bó ti wà ọwọ́ ti kanwọ́ kò síbi tó lè dé ọmọdé ìgbàkan ìrídìí jókòó kò síbi tó lè gbé gbà rè dé kò lè jókòó ọtí lọ lámi ọkọ mi gbọ́ tán ọkàn rẹ wà balẹ̀ ní ìsáàdì ọba rẹ ìgbà tó ń ṣe erékà ọba kan rárá rẹ ṣé ọmọ bí ìdí bí ti máa ṣe yọ̀lọ̀ lójoojúmọ́ bẹ́ẹ̀ ni kò sí mọ̀ sí láàfin ọkàn rẹ wà balẹ̀. pẹ̀lẹ́ ìyá mi. ọkọ rẹ Àgbẹ̀kẹ́ ọjọ́ mi pọ̀ Àgbẹ̀kẹ́ ọjọ́ mi. mo jọ yá. èkìkí bá bímọ àjọ bàbàrà mọ̀ pé mo jọ yèyé mi yèyé mi àjíkẹ́ ẹlẹ́wù kèétí àṣàkẹ́ ọ̀kẹ́ ẹlẹ́wù mọ̀nàmọ́ná yèyé mi ò gbọ́ ní o bàbá mi ìmùlẹ̀ ń lè mí gan pápá ń wá kẹkùn sókun ògbóni mọ́wọ́
èmi lọmọkùn tí fi teríterí ọmọkùn tí fi tìrìtìrì ẹ̀kan ọmọ ọ̀dọ̀ àgbàlagbà gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ lálẹ́ ilẹ̀ yìí bá o.
Alákùnrin àṣàánú. Alákùnrin àṣàánú. Àròní ni ọ́. Wáyé lè wúrẹ́ bí tiẹ̀. Wáyé làkúnmọ́ bí tiẹ̀. Ìyá ẹ̀sìn ṣubú ẹ̀ ní kù. Ẹsẹ̀ mi mo fẹ́ gbé. Ti gbé bá fi ṣe sùúrù. Gbèsè ara ni mi. Àròní ni ọ́. Sọ̀rọ̀. Mo rọra mọ̀ tẹ́jọ́. Ó sùn ó bá ti sùn. Wẹ́rẹ́ báyìí ló kù tó fẹ́ bọ́lẹ̀. Wẹ́rẹ́ ló kù tó fẹ́ bọ́lẹ̀. Wẹ́rẹ́ ni. Ọ̀nà ni kò bí wẹ́rẹ́. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Àròní ni ọ́. Àròní ni ọ́. Ẹ̀rọ ni. Ẹ̀rọ là ń bọ́ mi. Ẹ̀rọ ni. Ẹ̀rọ ni. Wẹ́rẹ́ ni. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Sírí òkè. Ó yá mo rìn díẹ̀. Nínú àsìkò tó wà lọ́mọ. Ọtún tún ni má tù ó kòrò ọmọ rọ́jú ni ọrọ̀jú mú ni. Wẹ́rẹ́ lọ bí o. Wẹ́rẹ́ ni. Ó yá wá gbé báyìí. Ó yá bí o. Ibi tó dé ìrànra rẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́. Ó yá gbé. Ó yá gbé. Ọ̀gá rẹ̀ mo ti rọrí ẹ̀yà. Orí mọ́mọ́ ó yá gbé ó yá. Ìyá pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ náà ni ó ti mọ́ sí àárín ọ̀gbìn gbígbí. Wọ́n gbìngbìn òkè igi ìsàlẹ̀ lọ. Wọ́n mọ̀ gbìngbìn ìsàlẹ̀. Ó yá tún mi. Ọ̀kàrẹ̀. Àwọn ti pọ̀. Mọ́gbìn ó yá ní ayọ̀ ni àlàáfíà ó yá tún mi. Ó yá. Ó jà ká rẹ̀ balẹ̀ ní tètè gbé ní kí gbogbo ẹ̀lẹ́ tẹ̀ mọ́ bọ̀. Ó yá tún mi. Ó yá pé Ọlọ́run tí ó pé ewu ọmọ. Ọlọ́run àbọ̀ ògbó ó pé ewu ọmọ. Kí ló ń bọ̀? Wọ́n ti bẹ̀rẹ̀ yìí ní sùn, ọtí gbọ́, jákà rẹ̀ balẹ̀ dáadáa, sọ́gbọ́, balẹ̀ bá ti balẹ̀, gbogbo ẹ̀ lọ́mọ̀, ọtí gbọ́. Ìyá àbíyé o, èmi ni o, bọ́tà. Ju bó ṣe rán mi lọ bí mo ṣe ń sọ rí mò ń sọ inú ayẹyẹ tó wà ó rò bóyá òun á ṣàánú ni kò mọ̀ pé mò ń sọ òun títí tó ń fi débi tó ń dé ni. bóòlù ẹsẹ̀ wáyé ojú rẹ̀ kò bẹ́ẹ̀ wù kankan dé kódà ó ṣe wà yìí méjì ni ọkùnrin bẹ́ẹ̀ ni mo gbé wá fún ọkùnrin bá ó tó ọkọ mi o ó tó. Bọ́lọ́mọ bá pọ̀ mọ́rán níṣẹ́ o. Ìyá ayé jẹ́jẹ́ mi rí tèmi pé o. Ó kí ọ náà. Ìrùlẹ́jẹ́ fi ń pọmọ tirẹ̀ lóko. Ìrùlẹ́jẹ́ fi ń pọmọ tirẹ̀ lódò. Ọkọ mi. Ọtí bímọ ọmọ rẹ rẹ àpèkẹ́. Ọkọ mi ti bímọ. Ìbejì ló bí o, akọ tí sì ń bẹ́nu rẹ̀ ni mo gbé wá. Àrẹ̀mọ ni wọ́n ọkọ ọtí bímọ náà yọ inú rẹ̀ tó ọtí sórí ilé o, ọtí gbọ́ kọ̀ wá dára.
yá báyìí ní ìsinyìí o. èmi wà gbẹjọ ọmọ ní èyí fún kábíyèsí láàfin àwọn àyà fún kábíyèsí pé ọmọ rẹ ọkọ mi kọ wá saragiri o sọgbọ saragiri kọ tó ra ká sọgbọ ọkọ mi olùdó ọbọ owó orí adé ọbọ owó ọkọ mi sọjẹun ní ìsàbọjẹ ọjẹ ọkọ mi ọjẹun ẹjẹun. Ya kana budu. Kábíyèsí. Àṣìpa. Ẹni ibi tí pamọ́ rẹ ní ìwẹ̀ lélẹ̀ yìí. Mímọ̀ níka o kò já gbòòrùn àṣebi. Bẹ́ẹ̀ni kábíyèsí. Àṣewò lẹ́nu ibi tí ń pamọ́ rẹ balùwẹ̀. Bẹ́ẹ̀ni. Kábíyèsí. Bàbá mi ẹ foríjì mí o. Olúkòsì. Kábíyèsí. Àṣìpa. Kábíyèsí. Òní ìsọjọ́ ọ̀rọ̀. Nílò láwàá fọ̀rọ̀ sí. Ń bọ̀. Sẹ́ẹ̀rí pé díẹ̀ tá a bá fẹ̀yìntì. Ilé ìṣe ẹ̀tọ́ yìí. Níwọ̀n tí mo rò pọ́sàn rẹ dùn, a sì kíkan lọ́sàn rẹ. Èèyàn lásán kejì ajá ni ọ́. Èmi náà ń fura sí ọ. Ìgbà tó ti ń fẹ̀yìn bí aṣọ eléyìí tó ń tú kúkúkú mọ̀ pé ò láǹfààní tó lè ṣe náà fẹ́ mi. Àsálábọ̀dé ni ọ́, ẹni tá ìdí rí ni ọ́. Ṣé ẹ rí i pé ó yẹ ká wádìí gbogbo dájú? Ká sì mú òtò ọ̀rọ̀ ká fi tilẹ̀. Ṣé pé wọ́n lọ fi mọ́ ẹ́ńjẹ̀lì sínú oúnjẹ ńjọ́ kìíní àná? Tí mo níyàlé mi ni. Ẹ sáré bó ṣe lọ. Ẹkún ló fi lé. Ń bá wa tá a sì wọ gbòòrè yìí. O ti forí kólé agbọ́kájọ́ ta olókùn báyìí. Kò sí ọ̀nà. Wo mi? Èmi ọba kò sírú ẹ̀ mọ́ rèé. Bọ́mọ mi bá jalè ní ìlú ẹ̀ pa. Bájà mi ṣe ń tí ọ̀dà ẹ̀ pa. Tí n bá lè fi tèmi ọba aládé ṣòfin fún inú ìlú yìí. N ò rí yàrá ìyá olóyè kan tọ́mọ rẹ̀ àbí ìyàwó rẹ̀ ọ̀dọ̀wọ́ wútà níhàn lẹ́mọ̀ nù ìlú yìí. Ìdájọ́ mi rèé. Mo ti ní wọn ní pààyàn nù ìlú yìí mọ́. Olórí. Àṣìpa. Olúkòsì. Ẹ wá bá mi lọ síbi ìdí ògún ẹgbẹ́ ẹsẹ̀ kan apá ẹ̀ kan tó bá sì nífẹ̀ẹ́ sí ẹgbẹ̀ẹ́jọ́ àti fún onígi tilẹ̀ kó máa fi tilẹ̀ káàkiri ẹ jẹ́ kó dì mí mú ẹjọ́ dì mú fún gbà ẹ filẹ̀ yóò fà kẹ́yìn olórí ó ní láǹfààní àti rí wọn láéláé ẹ má gé lọ́wọ́ ẹ má gé lẹ́sẹ̀ gẹ́gẹ́ bíi pé olórí tó jẹ́ kó súnmọ́ mi tọ́jú ojú mi ọjọ́ ìjú mi mo dárí jì í ṣùgbọ́n ẹ bá mi sì tẹ́tí odò kẹ́ ẹ jù sódò kó tó ń jẹ jẹ. Bẹ́lẹ̀ kọ́ ọ̀rẹ́ wá. Ẹ gbà ní kẹ́ ẹ rọ́ọ̀dẹ̀ bẹ̀rẹ̀. Káàní ó kó lẹ̀kàn sájà lọ́rùn gan kọ̀ wá sanjú ní ẹ̀rù. Olórí wa gbàjẹ́ kó lẹ̀ fẹ́rù. Má kó sàlẹ̀ o kábíyèsí léde o. Rọ apẹ́ ẹ̀ ní ọkọ̀. Ó sára ń kó ń kò kúkú. Báńkì tó ń sáré káàkiri ọgbà gègé ẹran. Ayọ̀adé ọkọ mi ọmọ ọlá kí ló dé tó jẹ́ pé nígbà gbogbo báyìí bí ìyá ni àmọ́ mo nígbàgbọ́ wípé Elédùà ó yọ wá kúrò ní oko ìyá ìyá ti pọ̀jù Elédùà ẹ̀gbọ́n mi mo sùn lọ́rùn ṣé mo lè ra bí àwọn kan kì í sùn ní. Àtúmọ̀ bí tábúrò rẹ̀ náà tún yá sí. Ó ti tó ẹ mọ̀ sunkún mọ́ ẹ̀dá onímọ̀ sunkún mọ́ bébí bá tiẹ̀ ń jìyà tó yẹ kí wọ́n tún jìyà ni. Elédùà ṣàánú mi. Ẹ̀yin ẹ̀lẹ́ ń tiyín o ibi lẹ kù sí ó ti ẹ̀ tó wo lójú tó pàṣọpà ẹ̀ ìwọ ọwọ́ àbùkù títí tí o rí ọwọ́ àyà títí o rí jẹ ọwọ́ lọ bẹ́ sí ìyálóde ọlọ́sàn ìyálóde ìlú wa yìí tí ń fà wá jíjẹ
tí ń fọwọ́ mú ìyálóde ìlú ọlọ́sàn. ẹ dákun bàbá. ẹ dákun. wọ́n tọ́. mo bẹ̀ yín ni ẹ dákun ẹ mọ̀ nà mọ̀ mi gbogbo ìyá tẹ́ bá fẹ́ fi jẹ wá fi jẹ mí. sórí wọn tiẹ̀ kékeré ni tí mo fi hàn yín o tí ò fi ṣèwọ yọ kọjá nǹkan. arábìnrin. ìgboyà tí wọ́n ṣàfijọ́ kọ́ máa fi jẹ mí ó tẹ́ mi lọ́rùn. kò ní bàjẹ́ fún yín. ọ̀tá. pákẹ́ gbọ́dọ̀ gbí èyí ló gbọ́dọ̀ sọ̀rọ̀. ṣé ẹ fẹ́ sórí ibú èwo làmí kàn. ẹ mọ̀ bí. ẹ̀rùn arábìnrin wọ́n bẹ̀rẹ̀ ṣé ọmọ ìlú yìí ni àbí ibo. àti pé kí ló pàwọ́ àti ìyálóde ìlú ọlọ́sàn pọ̀. àfa nǹkan kan. kí ló pàwọ́ àti ìyálóde ọlọ́sàn pọ̀. mo yáwó lọ́wọ́ ìyálóde ni mo wá fọmọ mi dúró. onígbèsè alùgbàrà abojú bí ìlú tí ọ̀dà kò sí ń bọ̀. arábìnrin ṣé o lè rántí ojú mi o lè rántí ojú mi orí pẹ́ àti èrè ti gbàgbé àmì mi yẹn sá sí èrè ìwọ́jọ́ farabalẹ̀ sọ̀rọ̀ fún ọ lára ọ̀rọ̀ tí ọmọkùnrin kan nígbà kan tó ṣoore fún. ní sùúrù fúnra rẹ ibi tá a dé kò sí ẹkún kò sí òsè. wàhálà ti ṣẹlẹ̀ ìyálóde ìlú ọlọ́sàn wa dógbó bí oró ni. mọ̀ gbọ́ ìyálóde lòun ò fẹ́ rí yín nínú ìlú ìmọ̀ rárá ó ní ká lọ pa yín ni. ìyálóde sì wá ń dá mi dúró kábí látẹ̀ kan ìyálóde. ìyá wa Adigun ìyá wa Ọ̀kàrẹ̀ ìyá wa olóyè. ṣé ò bínú pé mo dá ọdún látara. mi ò bínú. orí ní tó ṣẹlẹ̀ láàfin lánàá tí ọmọ bá fi ojú èmi àti ọmọ mi tí ó fi gbolẹ̀. àwọn aráàlú iná sọ pé Adégún wọ́n tún kàn sọ pé Adéògùn ni wọ́n ní abẹ́ ta fi fárí igún òun la fi fárí àkàlà wa. ìdílé tó wá dórí àti ọ̀rọ̀ èmi ìyálòde àti ọmọ mi tó kù kí ọmọ bá mú ọmọ mi gẹ́gẹ́ bí aya tó wá sọ pé òun kọ́ ló fẹ́ fi ṣàyà èèwọ̀ ni o ibi tí erin méjì bá ti jà koríko bẹ ò tún gbé kò lè gbé rí. àwọn aráàlú yìí ló pè fún ṣoṣo wọn á dẹ̀rí ṣoṣo àmọ́ iṣẹ́ tí mo fẹ́ rán ẹ orí pé mi nìkan ni mo wá mi ò mú ẹ̀ṣọ́ kankan dání mo fẹ́ kó lọ bá mi jí Ayọ̀ Adégbé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ rí ọ ṣó ti gbọ́ kó o fi iṣẹ́ mi jẹ́ bí mo ṣe rán ọ. ìyálóde iṣẹ́ tẹ́ gbé fún mi ìbá yín ṣe ju bẹ́ẹ̀ ti rò lọ yín ṣiṣẹ́ yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀ ti fẹ́ tinú yín yóò sì dùn sí dáadáa. Adigun tó o bá ṣe iṣẹ́ bí mo ṣe rán ọ làǹtìlanti báyìí lóbìnrin ò tó lọ́wọ́ Adigun ìmọ̀ retí rẹ lábàá Ọ̀kàrẹ̀ ọ̀sẹ̀ wọn o. ẹ ṣe ìyálóde. mo gbọ́ fara ara gbára sórí orí lórí wọ́tọ̀ orí tí wọ́n wá ṣeun orí ìwọ náà fẹ́ gbà báyìí tó wá gbọ́ sórí ìwọ àti ìyá yìí ọ wàá fi ìlú yìí ó fi pìtàn pọ̀ dé ìlú yìí ọmọ tí ó ṣẹlẹ̀ ọ̀yà tún ọ̀nà tẹ́ ń wò yìí ẹ mọ́ gbàbẹ̀ o torí tẹ́ ẹ bá gbà báyìí lọ ara àwọn tí ìlú ọlọ́sàn fún lóko àwọn ni wọ́n ní àyín wọ́n ó sì ṣèké yín torí àwọn èèyàn ìyálóde lọ́pọ̀ jù bẹ́ẹ̀
ṣe rí àárín ibẹ̀ ní kẹ́ ẹ mọ̀ gbà ọjà sí ìlú mi ṣe gbọ́ ìlú ajílété ní kẹ́ ẹ mọ̀ lù lọ ibẹ̀ la olùgbàlà yín wà. bàbá ọkọ mi ẹ mọ̀ ṣe. mọ́ kì mí. bàbá ọkọ mi ẹ ṣe ẹ̀yin náà ní dáàdì kọ̀ọ̀tà ọkọ mi ẹ ṣe wọn ojú òní tì yín o ẹ ṣe o. olójú kòkó tó bá ní kí ló ṣẹlẹ̀ ń wọ̀ wá bí ìlú. ó wá bí àwọn tó ṣé ó tó tẹ̀lé wọn ni báyìí. ẹ má sà ẹdùn gbogbo ìlú ló ti ń wá yín wọ́n ti ń wá yín láàfin ẹ má sà ẹ má bọ̀ bẹ́ẹ̀ yẹn ẹ má bọ̀ mí ní ṣe ní jàmbá ẹ má bọ̀ gbogbo ìlú ló ti ń wá yín ẹ má bọ̀ ẹ fọkànbalẹ̀. ṣé kìí ṣe pé tó mú wa rẹ lẹ́kùn. ẹ fọkànbalẹ̀ ẹ jẹ́ ká lọ jókòó ká sọ̀rọ̀. ẹ má bọ̀. ọkọ mi elédùn àmọ̀ sáà. ẹ máa wọlé bẹ́ẹ̀ yẹn. ó ẹ ṣeun o. bó ṣe jẹ́ nìyẹn o. olórí àti ìyálòdì. dákun kí ló porúkọ olórí àgbà wọn. olórí adéròǹkẹ́. olórí adéròǹkẹ́. ayọ̀adé ó yá mi. ṣé o gbàgbé ìtàn tí mo sọ fún ọ nípa ìyá rẹ tó jẹ́ ẹ̀gbọ́n mi wípé ìdílé ọba ló ti jáde wá. mi ì gbàgbé ṣùgbọ́n ṣe wá ní í ṣe pẹ̀lú. sórí olórí adéròǹkẹ́ tí wọ́n sọ ohun ó ní ìyá rẹ ìyẹn ò tó jẹ́gbọ́n mi. ìyá mi. látọ̀rọ̀ tí kábíyèsí ti sọ wọ́n sì náà wọ́n jáde. kábíyèsí. olórí. ẹ jẹ́ àǹfààní títẹ̀. ẹ pè mí. awo tí mo sọ fún ọ pé mò ń ròde ọ̀wá lè jí mi. kábíyèsí inú ẹ̀wọ̀n bẹ́yìn náà ṣe sùn tí ẹ sì sọ fún mi pé àwọn lọ́balọ́ba ń dúró lẹ́yìn tó ti sùn lọ bá òun. olórí padà wọn ò ní pẹ́ dé jẹ́ ń lórí yọjú sí wọn. kábíyèsí bí bá sọ fún yín pé ẹ lọ ń kọ. olórí tó bá sọ pé wọn ò lọ wọn ò ní lọ náà ni torí pé ọkọ táyẹ̀ bá kìlọ̀ fún pé wọn lọ bìkan tó ságírí lọ ó ṣe kí ọkọ bẹ́ẹ̀ lọ kọ́ mọ́ padà sínú ilé mọ́ wọn síbẹ̀síbẹ̀ náà jẹ́ ń lọ ṣe mọ́ lọ kó máa pín tán àbí tọ̀ fi tọwọ́ ẹ̀ bọ́ fi tọwọ́ lọ́wọ́ jẹ tìbí ògún wọ́n jẹ́ kó tó bá dójú orin bó ti wá sọ pé mọ́ lọ yìí mo ti bọ́ sí ọ̀lẹ́ ṣe orí ojú òní tiẹ̀
ojú ò ní tiẹ̀ ò ní wà lásán àṣẹ bí ni wọ́n sì ń dùn síra wọn òsòkè ò ní bánú wá jẹ́ àṣẹ àmọ́ bí tó korò sí òsòkè ọba sọ dídùn ọ̀rọ̀ ẹ yé mi mọ́ mi kanlẹ̀ ọ̀rọ̀ ẹ yé mi tèmi náà yí ọ á jẹ́ pé àwọn wọlé náà mo sọnù yàrá ọ̀rọ̀ máa ṣe bọ́sọ̀ mi dáadáa. kábíyèsí kí ni sọnù yàrá. sọnù yàrá. ó dá yín lójú. àwọ̀ ọ̀yà ẹ mọ̀ pọ̀ lẹ́yìn mi bí mo ṣe ń lọ. bàtà bò sílẹ̀ sí ọba láàrin máa lọ. kábíyèsí ẹ mọ́ tàn mí o. wọn ò lè tàn ọ́. obìnrin ó ní mọ́ lọ náà lọ́nà tábà rí mi lónìí a máa lọ mí jọ mi àmọ́ nígbà tá a wá sùn tó wọn ò já síbi tọ́jú abáyé bó la ṣe wá sí i ẹ̀yin ládéládé ó ní bàbá mi tó gbé mi náà wẹ́rẹ́ tèmi náà bí tèmi náà wẹ́rẹ́ náà àfihàn kí mi náà lè láàrò lé kí n fi yan gàn kára ni wọ́n sọ pé ọ̀pá lásán ọba àná ọba àjẹta tó yọ owó epo láyé bá ní látọ́ bá kan owó ẹ̀jẹ̀ bá ń káàkiri gbogbo ẹ̀rọ ni. kábíyèsí olúwa mi mo ní ká ọtún mo ní ká òsì o kádé pẹ́ lórí bàtà pẹ́ lẹ́sẹ̀ ẹ má bínú pé mo fẹ́ gba àkókò díẹ̀ lọ́wọ́ yín torí mo rí i pé ẹtí mo rẹ fẹ́ jáde. kò sí ìyọnu. kábíyèsí ó mà ní ọ̀rọ̀ kékeré kan tó wà ní ọkàn mi tí mo fẹ́ bá yín sọ ni mo sì fẹ́ kẹ́ ẹ jọ kẹ́ ẹ dákun kẹ́ ẹ gbà bí mo bá ṣe sọ. bẹ́ẹ̀yìn àgbà bọ̀ tó tó ṣe bí òru ẹni orí ọmọ ní ọmọ wa jayé kábíyèsí. sọ́ńdọ̀ fẹ́ sọ ọ̀nà tọ́jú mọ́. ẹ dákun bó ṣe wù mí mo fẹ́ kẹ́ ẹ fẹ́ ìyàwó kékeré kan kẹ́ ẹ fẹ́ sílé mi bí wọ́n tẹ́lẹ̀ dùn àbá gbàdúrà àti ẹ̀ bó bá finú oṣù ohun tó fẹ́ ní gbọmọpọ̀ ó ṣeé ṣe kí lédùn àwọn gbàdúrà tèmi náà. olórí orí rẹ ò ní burú o ò ní sọ̀rọ̀ sọ ọ sì ní síwá o. èmi náà máa rò ó àmọ́ àwọn àgbà sọ̀rọ̀ wọn pòwe wọ́n ní gbó kákáká ó sì rán gàngàn ẹ̀yìn àfọ̀tẹ́jú ìrètí pété ẹ̀kú. ikú ìkínnọ́pá tó kọjá kú ojúra èmi náà sojo bẹ́ẹ̀ ya mi ò sì já ṣùgbọ́n òṣàjẹ́ pé méjì obìnrin kó wá dénú obìnrin bí. kábíyèsí lóòótọ́ lẹ́yìn àgbà ní òṣàjẹ́ pé méjì obìnrin ò dénú àmọ́ kí láwọn àti gbẹdẹ́lẹ́dàá tèmi tó pe tèmi bẹ́ẹ̀ èsì ẹ̀ dákun. gbogbo tó sọ pátápátá ló ti gbọ́. torí wọ́n ní afọ́jú ọmọ yín pẹran bàbá lóhùn gbó ní òun ọgbà ǹjẹ́ bàbá bóòlù ti fẹ́ gbà ó náà tó bá dẹnu òun torí bá ti bójú ó ti bá mú tó bá ti dáa fún ọ nínú ààfin yìí ó dáa fẹ́mi ọba náà nítorí ọba tó bá wà láyé tí ò lárẹ̀ mọ́ tí ò láròlé ọ̀rọ̀ ẹ̀ dàbí ejò tó kọjá lórí àpáta ni tó kàn kọjá lásán. kó wọn á máa wò ó kò sí nǹkan tó kọjá àyàn mọ́ wọn lè ṣe bọ́ọ̀lù sí oògùn. bá a sì wálé ayé parí láàrí bó ṣe wá sọ yìí ní sí ipò ní òsí ní àbọ̀lá ní òsí ẹ̀rù ẹ̀ náà ní sì ń bà mí pé kí n má dọ̀wọ́ wú. torí gbogbo ń pọ́n gún mi àwùjọ rẹ bá mi rà ń bẹ́ẹ̀. àti wá gbọ́ kápẹ́ àwa délé ọlá tán kí n tẹ́jú ẹ̀ mọ́lẹ̀ bó ti wá tẹnu ẹ jáde yìí òsòkè ó fàṣẹ sí wọ́n wà fojúlẹ̀ òsòkè ó fàṣẹ sí sọ́tán má ronú o má ronú o sì jẹun dáadáa ọgbọ́. ṣàjẹ́ pé méjì obìnrin ò dénú àmọ́ bá a ti wáyé páàrí láàárín kódà. ẹ̀gbọ́n àjẹmọ́. ẹ̀gbọ́n mi. ọ̀sẹ̀ o kú ọ̀rọ̀ bí o kú gbogbo bó ṣe ń tọ́jú mi láti jọ ẹ̀. Elédùà ní ká fọpẹ́ fún. dábùn ọmọ mi ń kọ́.
ibẹ̀ inú ilé tí ń sùn. Ṣé ẹ fẹ́ rí ní kí lè gbé wá fún mi? irú jọmọ rẹ jù ọ̀kan mo fẹ́ bẹ̀ ọ́ ọmọ bá ń tọ́jú ọmọ mi dáadáa. ìyà ò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ làyàn sàn ò gbọ́dọ̀ sí o. Ẹ̀gbọ́n mi, irú ọ̀rọ̀ wo lẹ wá ń sọ yìí? Ẹ mọ̀ ń dáyà já mi pọ̀, ẹ sì mọ̀ pé mi àti yín náà ni, ẹ mọ̀ dáyà já mi. Ẹwọ́ tó bá ṣẹ́gun sí náà ní jẹ́, ẹni bímọ nísìí wò, ẹ̀yin lẹ́bi ẹ̀yin náà lẹ́ wo ẹ̀gbọ́n mi, ẹni ẹlẹ́ni ò ní gbà sẹ́yìn ṣe lórí rẹ̀. àṣẹ gbogbo ọ̀rọ̀ rẹ yé mi, kò sí kú kankan tí ó pa mí. Àmọ́ orúkọ tí mo fẹ́ bá ń sọmọ òun ni Ayọ̀adé. Ayọ̀adé? Bẹ́ẹ̀ ni. Á jọ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni. Mo mọ̀ pé pẹ́pẹ́ bóyá yóò mọ̀ náà lé bàbá rẹ̀. Ẹ̀gbọ́n mi, kí ni sẹ́yìn? Ṣé èrè bomi wà ní ẹ̀gbọ́n mi? Ayọ̀adé. Ẹ̀gbọ́n mi pẹ̀lẹ́. Mo sì sẹ́yìn tó sí ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi kọ́ yìí pọ̀ jù. Bóò ni ti sẹ́yìn? Ẹ̀gbọ́n mi. Bóò ni ti sẹ́yìn? Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n ṣàánú mi. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Aládùúgbò. Aládùúgbò ṣàánú mi. Aládùúgbò ṣàánú mi. Aládùúgbò. ẹ̀dùn o ẹni olórí Adérónkẹ́ pé ìbejì ló bí òun ló sì bí àárẹ̀ mọ́. Ayọ̀adé. owó ìyá mi. Dákun ọkọ mi, ṣé kìí ṣe pé nǹkan ti pa ìwọ àti Àrẹ̀mọ pọ̀? rárá o ṣùgbọ́n. Ṣùgbọ́n kí ni? alẹ́ ọjọ́ tó sọ pé òun wà bá mi yẹ̀wò náà ni wọ́n jí mi gbé. Elédùà ò ṣe é. Ẹlẹ́dàá ẹ̀gbọ́n mi mo mọ̀ dúpẹ́ tó sùn. Àṣepébèjì lẹ̀gbọ́n mi bí. Ayé mọ̀ níkà o. Èèyàn burú o. Ẹlẹ́dàá mi mo dúpẹ́. Níwọ̀n ìgbà tó jẹ́ pé òun lè jẹ ẹ̀ báyìí, òun náà ló máa bá gbẹ́bọ òun. Ẹbọ? Ẹ dákun, ṣé bó bá gbẹ́bọ ṣé kìí ṣe pé nǹkan ó ṣàyọ̀ Adé o? Rárá o, wọ́n ti ní ẹ̀jẹ̀ rẹ̀ ló gbọ́dọ̀ bá gbé. Wọ́n ní tí ò bá ti ń ṣẹ̀jẹ̀, ohun burúkú aṣubú lóhun burúkú. Ohun burúkú aṣubú lóhun burúkú. Kí ìyẹn má bàá ṣẹlẹ̀, la ṣe ní pé ẹ̀jẹ̀ rẹ̀ ló gbọ́dọ̀ bá gbé. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ bí nǹkan ò bá ti ní í ṣe, Àrẹ̀mọ náà ò sì gbọ́dọ̀ kú. Ayọ̀adé, wọ́n bá kejì rẹ̀ gbé ni, nǹkan ò ní í ṣe ọ́. Ẹ̀ní wá yín tì. Ó tiẹ̀ jẹ́ kó o dúpẹ́ wípé ó tún fojú gan ní kejì rẹ̀. Elédùà wò bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ̀ ọkọ mi ó yá ó yá. Elédùà ò ṣe. Elédùà mo dúpẹ́ o. Mọ́rọ́mọkẹ́ à ń lẹ́rù. Èwo ló tún wá ń bi mí tá ń lẹ́rù bí ibo ń bẹ̀rù mi ni. ẹ ń bọ̀ ń lọ kò yé mi mọ́ ni. Gbogbo rẹ̀ ti wá sómi ṣèbéwé ní ń bẹ lára aṣọ tá ń bẹ̀rù kọ̀ọ̀kan àbó òre mi báyìí
ẹni mò ń torí yẹn ń yo fandafanda kiri ìlú òun lọ ti lé lọ òun. òótọ́ ni ọ̀rẹ́ mi àmọ́ béèyàn bá fi ojú ibì kan wò ó tí ọ̀dà èyí ò tó yí ojú ibòmíì ni mẹ́bí gbogbo rògbòdìyàn tí ń lọ nílẹ̀ ní ìsìn bí nkálukú ọba ṣe wáwù tí wọ́n pariwo ẹnu wọn láàrin ọdún kan gbogbo rẹ̀ ó dópin ọ̀rẹ́ mi ṣé bá wàá fi odidi ilé jàǹdàn ilé yín mọ̀ ni ọ̀ wàá fi ilẹ̀. ìbídùn ẹni lójúlójú tí sẹ́mi tí wọ́n ti ń pè sáàkì ò fún láàrin ìlú ṣé ìgbà yìí ni wọ́n máa lọ ni wọ́n wà mọ́ ọ̀bùn mú pé ẹ sóòrí ọmọ ọlọ́gbẹ́jà làkàṣègbè òun ní iná lọ́ọ̀kan. ọ̀rẹ́ mi ọ̀dà bí wọ́n tiẹ̀ fi sáàkì kún torí mo mọ̀ párẹ̀ mọ́ nìkan wọ́n ń lo sáàkì kún mo mọ̀ pé ọ̀rọ̀ ọkọ rẹ ló kó sí ọ lórí tó fi wò pé wọ́n ti ń lo sáàkì fún wọn náà àmọ́ síbẹ̀síbẹ̀ ọmọ ọláhùn wọn náà ìyún wa ní okú òǹlù mẹ́bí ìyá wa ni ẹni ọmọ lọ ṣé wọ́n ní wọn náà mọ́ lọ ni. ọ̀rẹ́ mi wò bó ọba ti ń lọ láàrin ìlú gbọ́nkálukú bá ń wí tiẹ̀ tó nírú ń wí tọ́lọ́jà ń wí tiẹ̀ gèlè mọ́wó bẹ̀ lóòwé ọkọ̀ tí ọ̀gbọ́n iṣẹ́ bọ̀ tiẹ̀ ni ó sì mọ́ ṣe tiẹ̀ ọ̀rẹ́ mi mọ́ ṣe báwọn o níbo wá ní kémi ó fojú sí. ilé dúró mọ́ ilé dúró ó ti sọ mí. ọlọ iná ni ọ̀rẹ́ mi. ó dìgbò ọ̀rẹ́ mi. ó sì mọ̀ pọ́kọ̀ mi ò ní jẹ́ ń tẹ̀lé ọ. ọkọ mi ọ̀rẹ́ mi. àmọ́dún mi o nígbà ara mi wá yá tán nísìn ìyẹn wá pé àwa méjèèjì kejì ni wá mo mọ̀ pé nìkejì mi ni ọ́ mo sáà rí i pé mo sáà nífẹ̀ẹ́ rẹ sáá lábẹ́ bó tilẹ̀ òkú rí ìmọ̀ ilé ọkẹ́ ni àṣẹjẹ nírùn kanra wọn. òun ni àbúrò. sáàkì o. ká ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. wọ́n bèrè ni bàbá. ẹni ò wọlé. bọ́ báyìí. láti bo. látọ̀dọ̀ ọmọ ìyálóde. ìyálóde. bẹ́ẹ̀ ni. kí ni tọ́ni ọba ṣe. wọ́n ní kí n fún yín lẹ́kẹ̀ẹ́. ọ̀dà ọ̀sẹ̀ bọ́ bá délé ọba kí wọn. kí ló kọ rẹ. Ayọ̀adé. Ayọ̀adé. ọ̀dà. tó dábàá. bàbá kí wọn ọ̀sẹ̀ wọn. ọmọ ọba ọdì méjì ọmọ ọba ọdì méjì ọmọ ọba ọdì méjì ọmọ ọba ọdì méjì ọ̀rẹ́ mi o. dákun mọ́ bínú kí ló fàájọ́. ẹ̀yin ẹ mọ́ bínú mo ti wò yín ní inú ilé mo wo ìwọ ọ̀rẹ́ mi mo sì tún wo ọmọ ọba tuntun náà mo wò ó náà nínú ilé n tí mo kọlẹ̀ ń wọ́ fún ọ̀rẹ́ mi tó sì jẹ́ pé n ti ń já mi jẹ lọ́kàn. ẹ dúró yín jẹ́ sọ lójú ìkejì rẹ náà kó náà bá wà ń bẹ náà kò léèwọ̀. ẹ dákun ẹ mọ̀ jẹ́ jókòó ẹ jẹ́ ń dó sọ. mo wò pé ńgbà ọkọ̀ àjàgbé ó sì lè jẹ́ gígẹ́dú n ò mọ̀ èyí tó jẹ́nu méjèèjì tó ti gba àárín ọ̀nà ìfẹ́ ẹ̀yin méjèèjì tó dà gbogbo ẹ̀rú bó ti dàrú tó bójú yín jẹ́ báwọn. mo wò pé èmi tí mo wá jẹ́ ọ̀rẹ́ rẹ ọ̀rẹ́ àti kékeré rẹ kó jẹ́ kí n máa fi sùúrù lu bẹ̀m̀bẹ́ kejì rẹ àbí èmi lájọ́ rẹ fún. kó o ti máa wo mo ti múra àná balẹ̀ o orí méjì mo wọ̀ ọ́ pélé ìbọn bá nífẹ̀ẹ́ lé ìbọn ilé ìwọ̀ kejì. ó ti mọ̀ bí tí bá ti bọ́ sọ́mà ẹ̀ ó gbà lọ́wọ́ kan ni mo dáná. àbọ̀ ìmọ̀ àríra dáadáa. dídẹ́lẹ̀ bẹ̀m̀bẹ́ orí ibú náà ni ó pa ọ́ torí pé mo rẹ́ra mi lẹ̀ èmi àti rẹ mo mú ọ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. ọ̀rẹ́ àti kékeré ni o. bí o bá ṣọ́ra ẹnì kí gbèrò ò gbé ọ ó yá parẹ́ kí. mo ń bọ̀ sí ẹni èmi mo ń bọ̀ sí ọ̀rẹ́ nígbà
ká mọ lu bẹ̀m̀bẹ̀ ìkejì mi àbí àtijọ́ di mẹ́ta náà nù. ìgbéyàgóyà jẹ́rẹ̀ ni o. àbí ẹ̀ máa rí dáadáa. aláwàdà lọ̀rẹ́ rẹ o. àwàdà rẹ lè pọ̀. mo wà wájú ilé. ní wá bí járòdì ẹ mu. ẹ mú olè lọ. akànjí. alẹ́ mú olè lọ. akànjí mo ní o járòdì ẹ mu. alẹ́ mú olè lọ. akànjí járòdì ẹ mu náà lọ. irú wà bàjẹ́ wo ni.